arúgbó tòmí dàn ẹ tẹ́tí gbọ́ ẹ lọ gbé pẹ̀kú ẹ fi jókòó ẹ mọ̀ pé aláṣà alówè alórìṣà alẹ́wà èdè. ẹ ṣáà ti mọ̀ mí lánàá kó tó dèdè ẹ ti morúkọ mi ṣùgbọ́n fáwọn tó tún ṣe ń wo ètò ìfúngbà àkọ́kọ́ orúkọ tèmi ni Blessing Ọmọ́túndé aya Adéfisóyè tí gbogbo èèyàn ń pè ní Ṣàkọ́ Blessing Ṣàkọ́ náà ní bẹ́ẹ̀ ni etí ẹ̀gbọ́n náà kí là ń ṣe tí lè fi ń dẹ́rù bá yan ẹ má já ṣe nǹkan ọ̀tún fún un débi táwọn kí èsẹ́ ń kùnlé ẹja sáré ọ̀là mọ́ wọ̀n ba ẹ jẹ́ ká wọ́wọ́ mọ níwọ̀n ní nǹkan mọ èmi tiẹ̀ wá máa ń wọ̀n kankan pé tọ́wọ́ yẹn gan bá ti pọ̀ jù ó máa di wàhálà sí èèyàn lọ́rùn Olúwa ní lójú oorun mọ́ ẹ jẹ́ kí gbogbo nǹkan máa lọ lẹ́sọ̀ Ọlọ́run á máa wà pẹ̀lú wa ní báyìí bàbá wa Ajisa. Aroba re bàbá kan. Ìrosùn jẹ́jẹ́ lódù tòní. Ìrosùn jẹ́jẹ́. Bẹ́ẹ̀ni, ìrosùn lọ́tún ọ̀ṣẹ́ ló sì wọ́n pè bẹ́ẹ̀ ní àwọn àgbàlagbà papọ̀ báyìí tí wọ́n ń pè ní ìrosùn jẹ́jẹ́. Bẹ́ẹ̀ni. Ifá ní oyin sí oyin fàfárá délé, ìrùn sí ó fa gàngàn díhò. Ìgbín níbi tó ẹnu ẹ̀ ṣókùfà àwòlé ẹlẹ́kẹrẹ́ mẹ́ṣẹ́. Adífá fún Ajíbọ́dẹ̀dé tí sọmọlé alápá kan torí níjọ́ tí àwọn àjòjì mẹ́ta ń wà bọ̀ wálé ẹbọ ni wọ́n ní kó ṣe ǹjẹ́ àpò wa wá fi sílẹ̀ afọlóore bí Ifá ti wí ń bẹ̀ Ifá ní ká máa ṣe oore ẹni bá ṣe oore síta òun náà ó rore gbà Ajíbọ́dẹ̀dé ọmọlé alápá kan torí ìdí ṣe oore títì tí kò mọ̀ pé òun jèrè ẹ̀ ọba dìjọ́ náà lọ́hùn àwọn mẹ́ta kan bá ń kọjá lọ ilẹ̀ ti ṣú náà bá yálé ẹ̀ Ajíbọ́dẹ̀dé ọmọdé alápá kan torí wọn kì í wọ́n ní kó dákun kọjọ ibi táwọn ń lọ jìn àwọn ò sì lè sún ẹ̀bá ọ̀nà ilẹ̀ ló ṣú yìí kọjọ kó ṣoore fún wọn káwọn fi ìhàlẹ́ lẹ̀ lọ́dọ̀ ẹ̀ bílẹ̀ bá mọ́ káwọn máa lọ Ajíbọ́dẹ̀dé ọmọlé alápá kan torí nígbà tí irú rẹ̀ ò sì bá láborí kò ṣẹ̀ṣẹ̀ ń ṣoore kì í ṣe gbàlejò ó so oúnjẹ fún wọn ó fún wọn mímu ó fún wọn lómi wọn fi wẹ̀ ọ̀nà bá sùn àwọn tá a sì ń wí yìí àwọn tí ẹlẹ́dàá ránṣẹ́ kiri ni òun ọmọ pé kó máa lọ bùn àwọn èèyàn lẹ́ǹkan nígbà tó ń fi jì inú ibi tó fi wọ́n sí wọ́n ti jí wọ́n ti lọ ní bá lé wọn ní bá lé wọn ní bá lé wọn bó ṣe rí wọn lọ́ọ̀kan báyìí ìyẹ̀rẹ̀ Ifá ló fi sọ̀rọ̀. ó ní bẹ́ẹ̀ ni o oyin sí oyin fàfárá délé èrùn sí ó fa gàngàn díhò babaláwo ìgbín níbi tó ẹnu ẹ̀ ṣókùfà àwòlé ẹlẹ́kẹrẹ́ mẹ́ṣẹ́ jẹ́ fún Ajíbọ́dẹ̀dé ọmọlé alápá kan torí àpò wa ẹ̀yìn fi sílẹ̀ lẹ́fí ń lọ àwọn náà padà lò sílẹ̀ lẹ́fí ń lọ àpò wa lẹ́yìn fi sílẹ̀ lẹ́fí ń lọ àwọn náà padà àpò wa wá fi sílẹ̀ àfọlóore àpò wa wá fi sílẹ̀ àfọlóore o Ọ̀rúnmìlà o àpò wa wá fi sílẹ̀ àfọlóore. nígbà tí ó dé padà sínú ilé àwọn ohun àbá ohun àmọ́ bíi ìlẹ̀kẹ̀ ẹyùn ọ̀pọ̀lọpọ̀ owó òun ló bá ń bẹ̀ láyé àtijọ́ ìlẹ̀kẹ̀ ẹyùn kẹ̀dẹ̀rí owó ni ló bá owó ló bá ìlẹ̀kẹ̀ ló bá gbogbo ẹ̀ wá. kí ni òun nìkan tán ìjọ tó dọ̀lọ́lá ìjọ tó dọ̀lọ́lá
ńṣe ni Ifá sọ fún wa wípé oore ń bẹ nínú oore ṣíṣe ká máa ṣoore. àpò wa wá mi sílẹ̀ àfọlóore o Ọ̀rúnmìlà o Ọ̀rúnmìlà o Ọ̀rúnmìlà o àwa mi sílẹ̀ àfọlóore. Aroba rèé bàbá kan. Ẹ káàbọ̀ láti ilé agbára. Mo lérò pé ẹ gbádùn bàbá wa Ajisa bẹ́ẹ̀ ṣe ń gbádùn wọn gbogbo ìgbà. Ọlọ́run á kúkú máa ran gbogbo wa lọ́wọ́. A ní súnra wa. Àwa ò ní sún yín, ẹ̀yin náà ò ní sún wa lágbára Ọlọ́run. Aroba rèé bàbá kan. Àjàní àyílà tó onímàlẹ̀ ò dúró dèrà wọn ọ̀rọ̀ màlẹ́ àkíkà ọ̀rọ̀ tí màlẹ́ bá ṣe àlà tí màlẹ́ bá ṣe àlà sí òdodo alákàzálíkà ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mi ni mo tútù dé o àgùnbẹ́ nílẹ̀ òbí. Mo dé ẹ máa ń bọ̀ lọ́dọ̀ mi láńdí ọmọ tinú pọmọ bí ebi òrùlé fi gbogbo ara yóò rún lẹ́sẹ̀. Ọmọ aróòdù yè bí ọyẹ ọmọ gbọ́nwó bí ẹni gbọ́n mi ọmọ ara pálẹ̀ dòye. Ṣé ẹ ti wá kan fìdílé o? Àjàní àbẹ́ ti fìdílé nǹkan. Àrọ́bá mo gbé dé lónìí. Ó mà ṣe o. Eléṣì àjìbọ̀rọ̀ kọ ẹlẹ́rìí ò máa jòwú ọkọ lẹ́nu àgùnbẹ́ nílẹ̀ òbí. Ẹ rí ẹ̀yin ọmọdé wọ̀nyí ṣe dáadáa mo bá yín náà. Ẹ̀ẹ́dọ́ náà ṣe lè ṣe àbẹ́ lè ṣe. Ohun tí mo mú wá lónìí ìtàn ọba ìlú kan ni. Ọba yìí ó bímọ obìnrin kan ọmọbìnrin yìí sì rẹwà pọ̀ ọmọbìnrin yìí bá sọnù ọba yìí ní kí gbogbo ìlú wá ó pe gbogbo alágbára ìlú gbogbo ìlú ń pé kó máa wá kiri wọ́n wọ́mọ ọba yìí títí wọ́n rí ó wá di ìjọ kan ó lárákùnrin kan iṣẹ́ àgbàrò oko ní máa ń ṣe. Ó wá wọnú ìlú ìwá ó gbọ́n pọ́n wọn mọ ọba ó sì mọ ọmọ ọba ó wá rí pé òun mọ ọmọ ọba òun rí níbì kan ó rí níbi tí wọ́n ti kó lẹ́rú alágbára ìlú kan ló kó lẹ́rú arákùnrin yìí ló bá padà sọ́dọ̀ ọba ìlú ó wá sọ fún ọba ó ní kábíyèsí mo mọ ibi tọ́mọ yín wà ọba yìí ó pe jagunjagun ó ní pé kó lọ bóun jagun gbọmọ òun jagunjagun bá lọ jagun gbọmọ òun oògùn ó ṣẹ́gun ó gbọmọ òun wálé ìgbà tó gbọmọ wálé ọba sì ti sọ̀rọ̀ ó lẹ́ni tó bá bóun rọ́mọ òun lòun á fún kó fi ṣaya ẹ dúró ná nínú jagunjagun àtàlágbàro ta ni kó bá fún ta ló rọ́mọ ọba ẹ dákun ta ni kó bá fún ẹni tó lọ jagun fọ́mọ ọba ń kọ́ ó wá di wàhálà nínú ìlú kíní ọ̀hún bẹ lọ́rọ̀ ọkùn lóde okùn mi ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ ogun ẹ tiri ẹ jẹ́ ń filẹ̀ kó dọjọ́ mi ọjọ́ re èmi á sọ díẹ̀ tó bá dọjọ́ mi ọjọ́ re sí Ajíbọ̀rọ̀ ló jẹ́ rántí àwọn ọmọ ológun kù tẹ́rẹ́ àṣà lóògùn nílé Akínolú ọba gbogbo wa olówó Èkó bàbá Fùwádì erinjogun ọlá bàbá Mínátù ẹ̀mí àgùn ara lé kúdẹ̀tì àbàtì àlàpà wọ́n bàjá wọ́n bàrẹ́ ẹni tí ó ní bàrẹ́ olúwa rẹ̀ ájù níní ọba pátákó ẹṣin ọ̀kàkà tí ń kájá lẹ́nu ààrẹ múlá láàfin Èkó kúkú ń jẹ́ ọmọ ológun kútèrè àṣà lóògùn òòṣà ní ẹ̀ṣẹ̀ ẹ má ṣe kútèrè òòṣà gbòbì kútèrè agbòdìdì orí lọ́wọ́ ẹni ọmọ arílẹ̀ ṣòpó lé ọmọ àtùpàdúgàn
wọ́n tún ṣe ó ń jóni lọ́wọ́ ẹni tó ń jó lọ́wọ́ wọ́n fi ń banu èkó arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́ ọmọ wípé èkó ló lomi èkó ló lọ́sà ọmọ arúgbó lé wọ́n wọ̀jà wọ́n àrìn gbẹ̀ndẹ́kẹ́ ọ̀bùn wọ̀jà wọ́n apá ṣíọṣíọ láàrú kó aláìgbọràn alémọ́ èkó arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́ èkó akéte ìlú ọgbọ́n arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́ wọ́n pé ẹ̀yọ́ o ayé ilé ẹ̀yọ́ o ẹ̀yọ́ o ayé ilé ẹ̀yọ́ o ẹ̀yọ́ bàbá ń tẹ̀yìn tí fi góòlù ṣeré àwa ò ní sanwó níbodè bódìlé ẹ pé ẹ̀yọ́ o ayé ilé ẹ̀yọ́ o ẹ̀yọ́ o ayé ilé ẹ̀yọ́ o ẹ̀yọ́ bàbá ń tẹ̀yìn tí fi góòlù ṣeré àwa ò ní sanwó níbodè bódì máa pé kí lẹ́dún gbé owó lẹ́dún gbé kí ló fi ṣe aṣọ ló fi rà aṣọ kílẹ̀ rà o ẹ̀yẹ òyìnbó ẹ̀dúnjalè ó fún ọlọ́ba o ọlọ́ba o ọlọ́ba mi jó aya rẹ̀ ń wùrán àríjó ṣe bí ọba mọ̀ pé àṣà ẹyẹ ń gbẹ́yẹ fò àṣà ẹyẹ ń gbẹ́yẹ fò ìkúnnùkún ẹyẹ òye àlùkò ẹyẹ ọ̀sà anúmọ̀númọ̀ táyà o alúmọ̀númọ̀ táyà o ó pé ẹ̀yọ̀ jẹ́ kí n bọ́ bá aládédélé kí n bọ́ bàdé gà o ẹ̀yọ̀ ọba o ó pé ẹ̀là Àjàní mo fi kíná ń sódò òkun mi mo fẹ́ jó dọjọ́ mi ọjọ́ èsì Ajíbọ́rọ̀ ẹ máa sọ wípé lọ́jọ́ tí kí n tún rántí ẹ̀kọ́ mi kan àwọn ọmọ Olúyọ̀lé ọmọ ajóró sùn Ìbàdàn lé Olúyọ̀lé ọmọ ajẹ ìgbìnjẹ kára wọn máa fi kára wọn fọ́nrin mú Ìbàdàn kí n bá ní ṣọ̀rẹ́ láì níran ní lógun ìjàgboro níjà gbogbo Ìbàdàn ọmọ agbọ́ ṣáṣá màsà ọmọ agbọ́ yẹ̀yà máma yà Òkègúlú tí igbó tó fi ń bọ̀ Sàbàrí igbó sùúrù tí bàbá wọn fi ń bọ̀ ológun ní kéré Ọ̀sàbàrí yóò kọjá tó bá dijó ẹránṣẹ́ paláré tó bá dijó ogun ẹránṣẹ́ pọ̀ Sàbàrí ìjà Ìbàdàn pẹ̀lú Olówu kò ní tán títí ayé wọn ní fẹ́ràn ara wọn tó bá wù Ìbàdàn àtàfà sórílẹ̀ Òwu tó bá wù Olówu àtàfà sórílẹ̀ Ìbàdàn Olúyọ̀lé ọmọ àjò ìrosùn àwọn lọmọ olóògbé mọ̀lé ṣọbọ́yọ̀ké ọmọ àríkèyàn gbọ́ngàn òjò láàárọ̀ míwẹ̀ ní arólú owó ará ògbójò ẹ pé ẹ tẹ́wọ́ ẹgbà rẹ̀ Àjàní pé kí n tó máa lọ máa sọ pé ẹ tẹ́wọ́ ẹgbà rẹ̀ ìrè máa wọ̀lú o ìrè máa máa dé o àgùnbẹ́ mú mi rèlé bàbá mi o ìrè máa wọ̀lú. Aroba rè bàbá kan. ẹ̀yin èèyàn wa a dúpẹ́ lọ́wọ́ yín o ọpẹ́ yóò fà ọpẹ́ yapó ọpẹ́ yóò ń tàfà ọpẹ́ yóò jú tá a mú sọmọ ẹranko tí ò lọ bójú òun bá yàjẹ́ yóò ti pa gbogbo èèyàn jẹ a dúpẹ́ púpọ̀ lórí ẹ̀yin tẹ̀ ń bá wa wo ètò wa ìbànújẹ́ ò sí lọ́dọ̀ wa kò sí lọ́dọ̀ tiyín náà a dúpẹ́ nígbà tí ọba ti bónílé tí ọba lè jò ire kàbìtì lójú wọ́jọ́ mọ́ rí ẹ sá mọ́ tẹ̀ síbẹ̀ kẹ́ mọ́ wò ní gbogbo ìgbà èwo náà ní kẹ́ ẹ máa wò tẹ́ẹ̀tì máa kọ́ ẹ̀kọ́ oríṣiríṣi ètò tí wọ́n ń wò ní gbogbo wa ni ẹ dákun bẹ́ẹ̀ sí wọ́n ń wò yìí àwọn èèyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ wa wọ́n ń pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ́n ń bá wa sọ̀rọ̀ ẹ tún bá wa fi nǹkan báyìí sí ẹ tún bá wa fi sí ńlá fi ń fi sí lètò wa fi ń peléke ní gbogbo ẹ̀mí yàtọ̀. ẹ mọ̀ pé aláṣà alówe alórìṣà alẹ́wà èdè àtúnlóríkì ìdílé oríkì ìdílé wa ó yàtọ̀ àwọn kan ṣáà ní ọmọ aráàké àwọn kan tún ní ẹ̀rọ ọ̀gbìn àwọn kan ṣáà ní ọmọ olódù ọba.